and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news around the world. In the headlines, Buhari says military fighting power progressed under his watch. First set of Nigerians set to arrive in Niger from Sudan. On the foreign scene, more airstrikes in Sudan as ceasefire expiry looms. And in sports, Opening boss declares Akpoguma fit for Leipzig clash. A very beautiful evening to you and thank you for joining us on the news across the world on Diamond 88.7 FM, Ilorin. I am Babafemi Adesoye. Yes, you can get to listen to us via our website, that is www.diamondfm.net, or watch us live on Facebook, that is at Diamond 887 FM, and on YouTube, Diamond FM Ilorin. We'll bring you the details of the news right after this break. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. On Diamond 88.7 FM, we give credible, factual, balanced reports at all time. Join us as we take you around the globe on the world news. Diamond 88.7 FM, Ilorin, your shining supreme station. You're welcome back, and now the news in detail. President Muhammadu Buhari has said the fighting power of the Nigerian army had progressively increased since his administration began in 2015, making it one of the strongest in Africa today. Buhari said this at the Nigerian Army Parade of Trooping and Presentation of Colors at Eagle Square, Abuja. Buhari noted that the army was ranked 7th among African militaries in 2015, but has now moved up to 4th under his watch. Recent data from Global Firepower showed that the Egyptian army tops the military ranking in Africa in 2023. Bearing any last-minute changes, the first set of Nigerian evacuees from Sudan are expected to arrive in Nigeria on Friday, the Nigerians in Diaspora Commission said on Thursday. Chairperson of the commission, Mrs. Abike Dabiri Erewa, disclosed this to journalists at the 70th session of the State House Ministerial Briefing organized by the Presidential Communications Team at the Aso Rock Villa, Abuja. Dabiri Erewa announced that 13 buses have departed from 2 universities in the Sudanese capital, Khartoum, ferrying Nigerian students to the Aswan border in Egypt, where they will be airlifted to Nigeria. She said the Nigerian embassy in Sudan has informed the army and the rapid support forces ahead to ensure safe passage for the evacuees. However, she noted that logistics challenges escalated when more Nigerians who had not been earlier documented for the exercise suddenly expressed interest to return home upon sighting some of the 40 buses. Dabiri Erewa revealed that although at least 5,500 Nigerian students are currently schooling in Sudan, the Nigerian population in the Horn country is about 3 million.
The Pan-Yoruba Socio-Political Organization, Afenifere, has called on the federal government to discontinue all the plans and arrangements to conduct the forthcoming National Housing and Population Census in Nigeria. The group said it bemoaned the conduct of the national exercise, which is scheduled to commence on the 3rd May, saying it was inauspicious in timing and will be impossible in credible implementation. This was contained in a communique at the end of its monthly meeting held at the residence of Afenifere's acting leader, Pa Ayo Adebanjo, in Isanya-Ogbo, Ogun State. The Economic and Financial Crimes Commission, EFCC, says it has achieved a lot in eradicating economic and financial crimes in Nigeria. Mr. Abdul Rashid Bawa, the chairman of EFCC, said this in Maiduguri when he declared open a workshop on economic and financial crimes reporting for journalists in the zone. Bawa, represented by the EFCC Maiduguri Zonal Commander, Mr. Oshodi Johnson, said the commission could do more with media support in exposing corruption. He added that the workshop was aimed at educating journalists across the country on their importance in the fight against corruption and economic crimes. The news across the world is reaching you from the stables of Diamond 88.7 FM, Ilorin. We'll go on a break now, and right after then, we'll bring you foreign stories and sports news. Please do stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 87 FM. Diamond FM, shining supreme. You're welcome back from the break. You're still listening to the news across the world, reaching you from the stables of Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. Taking a look at happenings on the foreign scene, the Sudanese army has pounded paramilitary fighters with airstrikes in the capital, Khartoum, while deadly fighting has flared in Darfur as a ceasefire that has slowed street battles is set to expire. Columns of smoke rose on Thursday near the presidential palace in Khartoum and areas north of the capital as aircraft flew sorties. The paramilitary Rapid Support Forces RSF said its rival, the Sudanese Armed Forces, bombed its camp in the Kafuri district with warplanes. As the death toll continues to rise, at least 512 people have been killed and 4,193 wounded as the conflict entered a 13th day. Still on the foreign scene, Pakistan's Prime Minister Shehbaz Sharif has won a vote of confidence from the National Assembly in a major victory for the country's governing coalition amid persistent opposition calls for a general election. Sharif was able to secure 180 votes against the 172 acquired to achieve a simple majority in the lower house of the parliament, Speaker Raja Pervez Ashraf announced. The vote came 3 days after the government vehemently denied reports that Sharif was planning to seek a vote of confidence. Now we're moving to the exciting world of sports. Diamond FM Sports News. CSG Hoffenheim manager Pellegrino Matarazzo has cleared defender Kevin Akpoguma for this weekend's Bundesliga clash against RB Leipzig. Akpoguma was substituted in Hoffenheim's home defeat to FC Cologne last weekend after breaking his nose following a collision with an opponent. There were fears the Nigerian international will spend
time on the sidelines following the incident. Matarazzo has, however, dispelled such fears and hinted the centre-back will be included in the match-day squad for the trip to Leipzig. That ends the sports update. Please stay tuned for the concluding part of the news. And now we have come to the end of the news across the world for today. But before we go, here again are the major highlights. Buhari says military fighting power progressed under his watch. First set of Nigerians set to arrive Nigeria from Sudan. On the foreign scene, it was brought to you that more airstrikes in Sudan as ceasefire expiry looms. And in the world of sports, we also told you that Hoffenheim boss declares Akpoguma fit for Leipzig clash. Did you know the tongue is the only muscle in the human body that works without any support from the skeleton? Now you know. Diamond FM says, do good even when others do not. Satisfy your conscience. Be a difference in every development. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 0916 062 7526. Once again, the number is 0916 062 7526. The news across the world was edited by Sani Alausa Isa. I am Babafemi Adesoye. Thank you for listening to your Shining Supreme station. Enjoy the rest of your evening. For up-to-date news reported across the globe, be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your shining supreme station. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Bumi babalẹ̀ nípa òjò balẹ̀ ata ṣàràṣàrà. Diamond FM 88.7 nípínlẹ̀ Kwara. Ọba gbogbo wọn là á ṣe. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn àgbáyé. Aki ẹ kú ìrọ̀lẹ́ ẹ̀sìnkú bí ojú ọjọ́ ti rí yìí àwọn kókó inú ìròyìn náà rèé. Ààrẹ Buhari ní ìtẹ̀síwájú bá agbára ìjagun àjọ ọmọ ogun lásìkò ìjọba òun. Ọ̀wọ́ kìíní àwọn ọmọ Nàìjíríà yóò gúnlẹ̀ láìpẹ́ sílẹ̀ bàbá wọn látorílẹ̀-èdè Sudan. Ìròyìn ilẹ̀ òkèèrè ogun ojú òfurufú jíjà ń peléke sí nílẹ̀ Sudan níbi àdéhùn ìjogun omi ti fẹ́rẹ̀ parí. Ìròyìn eré ìdárayá ọ̀gá àgbà ẹgbẹ́ agbábọ́ọ̀lù Hoffenheim kéde pé ara Akpoguma ti dá ṣáká láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leipzig. ẹ ṣeun fún dídarapọ̀ mọ́ wa lórí ìròyìn káàkiri àgbáyé fún tòní láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin Tope Animasahun ní oníròyìn yín. Ẹ má gbàgbé wípé ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn àgbáyé wa ní www.diamondfm.net tàbí kẹ́ wò wá tààràtà lórí ìkànnì Facebook ní @diamond887fm. Bákan náà ní YouTube ní Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ láìpẹ́. Sue me man, Ọlọ́run kíkọ rẹ ní opportunity báyìí. My ex ni mo japa ni. O lè ṣídìí kúrò nílẹ̀ Nàìjíríà tán pátápátá gbà bẹ́ẹ̀. O kò ní ṣàìní àwọn ẹbí, ọ̀rẹ́ àtolùfẹ́ rẹ lórí ilẹ̀ náà. O lè japa nítorí tí o fẹ́ láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n sinmi rírannu mọ́ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan sí àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí lápapọ̀. Kódà bí o bá tilẹ̀ kó gbogbo ohun tí í ṣe tirẹ̀ kúrò nílé, síbẹ̀ ilé ẹni ni ilé ẹni, ìlú rẹ ní Nàìjíríà jẹ́ yóò máa gbé ọ lọ́kàn lájò. Ìmọ̀ràn yìí ló ń dé sétí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Ààrẹ Muhammadu Buhari ti sọ di mímọ̀ pé
agbára ogun jíjà àjọ ọmọ ogun ilẹ̀ Nàìjíríà ti ń tẹ̀síwájú láti máa pèlè sí i láti ìgbà tíjọba òun ti bẹ̀rẹ̀ lọ́dún 2015 èyí tó mú jẹ́ ọ̀kan nínú àwọn tó lágbára jùlọ nílẹ̀ adúláwọ̀ lónìí. Buhari sọ èyí níbi ètò ayẹyẹ yíyan àwọn ológun ti àjọ ọmọ ogun ilẹ̀ Nàìjíríà ọ̀hún tó wáyé nílùú Àbújá lónìí. Ó fi yé ni pé ipò keje ni wọ́n tò àjọ ọmọ ogun ọ̀hún sí láàrin àwọn ọmọ ogun ilẹ̀ adúláwọ̀ lọ́dún 2015 ṣùgbọ́n tó ti sún sí ipò kẹrin báyìí lábẹ́ ìdarí òun. Àkọsílẹ̀ ẹnu lọ́lọ́ yìí láti àjọ àgbáyé fi hàn pé àjọ ọmọ ogun ilẹ̀ Íjíbítì ló ń lékè lórí àtẹ nílẹ̀ adúláwọ̀ fún tọdún 2023. Láì bá ní sí àyípadà òjijì kan nínú ètò ọ̀wọ́ kínní àwọn ọmọ Nàìjíríà tí wọ́n yóò kó kúrò lórílẹ̀‐èdè Sudan yẹ kó gúnlẹ̀ sílẹ̀ Nàìjíríà lọ́jọ́ Ẹtì gẹ́gẹ́ bí àjọ àwọn ọmọ Nàìjíríà tó ń bẹ nílẹ̀ òkèèrè ti fi hàn lónìí. Alága àjọ náà arábìnrin Àbíkẹ́ Dábíré Erewa ló fi èyí hàn sí àwọn akọ̀ròyìn níbi ètò ìpàdé lájọlájọ 70 irú rẹ̀ èyí tí kọ ètò ìbánisọ̀rọ̀ ti iléeṣẹ́ ààrẹ gbé kalẹ̀ nílé ìjọba l'Àbújá. Dábíré Erewa jẹ́ kó yé ni pé ọkọ̀ akérò 13 ló ti gbéra kúrò ní àwọn ilé ẹ̀kọ́ fásitì méjì nílùú Khartoum tó jẹ́ olú ìlú ilẹ̀ náà tí wọ́n ń kó àwọn akẹ́kọ̀ọ́ ọmọ Nàìjíríà lọ sí ẹnubodè Aswan nílẹ̀ Íjíbítì níbi tí wọn yóò ti lọ wọ bàálù tí yóò kó wọn wá sí Nàìjíríà. Oníléeṣẹ́ ìtòwé ìrìnnà ilẹ̀ Nàìjíríà tó wà nílẹ̀ Sudan ti sọ fún àjọ ọmọ ogun àti ikọ̀ ogun tí wọ́n bára wọn jà níbẹ̀ ọ̀hún láti fààyè gba ìkókúrò àwọn ènìyàn náà wọ́ọ́rọ́wọ́. Àmọ́ ó fi hàn pé àwọn ìpèníjà kan yọjú lásìkò tí ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà tí kò ìforúkọsílẹ̀ ṣáájú fún ètò ọ̀hún dédé ṣàfihàn ìfẹ́ ọkàn wọn láti padà sílé níbi wọ́n ti gan ní àwọn ọkọ̀ akérò kan nínú 40 ọkọ̀ tí ó ṣiṣẹ́ náà. Arábìnrin Dábíré Erewa fi yé ni pé bó tilẹ̀ jẹ́ pé 5,000 àbọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ilẹ̀ Nàìjíríà ló ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Sudan, iye àwọn ọmọ Nàìjíríà tó wà lórílẹ̀‐èdè ọ̀hún ń lọ bí mílíọ̀nù 3. Ẹgbẹ́ ọmọ ilẹ̀ Yorùbá ní Afẹ́nifẹ́re ti ké sí ìjọba àpapọ̀ láti ṣíwọ́ iṣẹ́ lórí gbogbo àwọn ètò tó ti ń lọ fún ètò ìkànìyàn àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tó ń bọ̀ lọ́nà. Ẹgbẹ́ náà ní ọ̀rọ̀ ètò ọ̀hún ṣeéṣe èyí tí wọ́n ṣètò sí ọjọ́ 3 oṣù karùn-ún kọ àwọn lóminú àti wípé àkókò ṣíṣe rẹ̀ kò bọ́ sí tó tí kò sì ṣeéṣe láti ṣe lọ́nà tó múnádóko. Èyí hàn nínú àtẹ̀jáde kan tó jáde lópin ìpàdé lóṣooṣù wọn tó wáyé níbùgbé adelé adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọ̀hún Pa Ayọ̀ Adébánjọ nípínlẹ̀ Ògùn. Àjọ tó ń gbógun ti ìwà jẹgúdújẹrá nílẹ̀ wa EFCC ti sọ di mímọ̀ pé òun ti ṣe ọ̀pọ̀ àṣeyọrí o lórí àǹkásí àwọn ìwà ọ̀daràn tó jẹ mọ́ ọ̀rọ̀ owó àti tọrọ̀ ajé nílẹ̀ ní Nàìjíríà. Arákùnrin Abdulrasheed Bawa tó jẹ́ alága àjọ náà ló sọ eléyìí nílùú Maiduguri lásìkò tó ṣíde ìbẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ kan lórí ìròyìn àwọn ìwà ọ̀daràn ọrọ̀ ajé àti ìnáwó ṣíṣe lẹ́kùn náà. Bawa tí olùdarí ẹkùn àjọ náà nílùú Maiduguri arákùnrin Oṣòdì Johnson ṣojú fún sọ pé àjọ náà lè ṣe gudugudu sí i pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀ka ìròyìn lórí à ń tú àṣírí ìwà ìbàjẹ́. Ó fi kún náà pé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún wà láti dá àwọn akọ̀ròyìn lẹ́kọ̀ọ́ yíká orílẹ̀-èdè yìí lórí pàtàkì wọn nínú ìjìjà gbógun ti ìwà ìbàjẹ́ àti ìwà ọ̀daràn ọrọ̀ ajé. Ìròyìn káàkiri àgbáyé ni ẹ̀ ń tẹ́tí sí láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí fún ìròyìn ilẹ̀ òkèèrè àti tèrè ìdárayá à ń bọ̀. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Akíyẹ káàbọ̀ padà bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìròyìn káàkiri àgbáyé ló ń lọ lọ́wọ́ láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn ń tẹ̀síwájú báyìí. Ìròyìn ilẹ̀ òkèèrè, àjọmọ̀gùn orílẹ̀-èdè Sudan ti fi ogun ojú òfurufú tẹ̀ẹ̀rì àwọn jagunjagun
afarajológun nílùú Khartoum tó jẹ́ olú ìlú ilẹ̀ náà. Bẹ́ẹ̀ ni iná ìjà tó gbóná girigiri kan dìde nílùú Darfur níbi àdéhùn ìjogun omi ìjogun òsèmí kan tó ti mú ìfàsẹ́yìn bá ìjà ìgboro níbẹ̀ tí ìfẹ́ tẹnubodò. Ṣe ni èdè èéfín tú jáde lọ́jọ́bọ̀ ní lẹ́bàá ààfin iléeṣẹ́ ààrẹ nílùú Khartoum ọ̀hún àtàwọn agbègbè àríwá ìlú náà níbi àwọn ọkọ̀ òfurufú tí ń gbé àwọn ọmọ ogun fò lókè. Ikọ̀ àwọn ọmọ ogun afarajológun náà fi yé ni pé orogún òun ti ṣe àjọ ọmọ ogun ilẹ̀ Sudan fi ohun abúgbàmù pa ibùdó òun rẹ́ lẹ́kùn Kafore pẹ̀lú àwọn ọkọ̀ òfurufú jagunjagun. Níbi iye àwọn tó ń pàdánù ẹ̀mí wọn ti ń ga sí i níbẹ̀ ó kéré tán 512 ènìyàn ní kó ti pa ò tí ẹgbẹ̀rún 5,7 ènìyàn sì farapa níbi làásìgbò náà ti wọ ọjọ́ 13 báyìí. Síbẹ̀ nílẹ̀ òkèèrè olóòtú ìjọba ilẹ̀ Pakistan Shehbaz Sharif ti jáwé olúborí ìbò anígbọ̀kànlé nínú rẹ̀ látọwọ́ ilé aṣòfin àpapọ̀ ilẹ̀ náà, èyí tó jẹ́ ìṣẹ́gun gbòógì kan fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ tó ń ṣàkóso orílẹ̀-èdè ọ̀hún pẹ̀lú bí ìpè lemọ́lemọ́ ṣe ń jáde fún ètò ìdìbò àpapọ̀ kan ṣíṣe. Sharif ọ̀hún ní ìbò 100 tako 52 tó jẹ́ àmúyẹ láti fi ṣàkójọ àwọn tó pọ̀ jùlọ nílé aṣòfin kékeré náà, gẹ́gẹ́ bí abẹnugan ilé Raja Pervez Ashraf ti kéde. Ìbò náà wáyé lẹ́yìn ọjọ́ kẹta tíjọba jiyàn àwọn ìròyìn kan tó jáde pé Sharif ọ̀hún pète láti wá ìbò tí ó ṣe ègbè lẹ́yìn rẹ̀. Ìròyìn eré ìdárayá. Adarí ẹgbẹ́ agbábọ́ọ̀lù TSG Hoffenheim Pellegrino Matarazzo ti sọ pé digbé ni Kevin Akpoguma tó ń gbá látọwọ́ ẹ̀yìn fún ikọ̀ náà dúró láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ òpin ọ̀sẹ̀ yìí kojú ikọ̀ RB Leipzig nínú ìdíje Bundesliga. Akpoguma ọ̀hún ni wọ́n fi ẹlòmíràn rọ́pò rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ FC Cologne ti nà wọ́n mọ́lé lópin ọ̀sẹ̀ tó kọjá lẹ́yìn tó fi imú ṣèṣe látara ìforígbárí kan èyí tó ní pẹ̀lú alátakò kan. Àwọn ìfòyà ti ń fojú hàn pé agbábọ́ọ̀lù ọmọ Nàìjíríà ọ̀hún yóò jókòó pẹ́ nílẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ náà, àmọ́ ò Matarazzo ti ká àwọn ìfòyà náà kúrò tó sì fi yé ni pé agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn náà wà nínú ikọ̀ tí ó kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leipzig lópin ọ̀sẹ̀. Ìròyìn káàkiri orílẹ̀-èdè àgbáyé ọ̀hún kò ní jù báyìí lọ fún tòní láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin, ṣùgbọ́n kí a tó máa lọ àwọn kókó tí a ti mẹ́nubà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Àmúwá fún yín pé ààrẹ Buhari ní ìtẹ̀síwájú bá agbára ìjagun àjọ ọmọ ogun lásìkò ìjọba òun. Bákan náà lẹ gbọ́ pé ọ̀wọ́ kìíní àwọn ọmọ Nàìjíríà yóò gúnlẹ̀ láìpẹ́ sílẹ̀ bàbá wọn láti orílẹ̀-èdè Sudan. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè lẹ ti gbọ́ pé ogun ojú òfurufú jíjà ń peléke sí nílẹ̀ Sudan níbi àdéhùn ìjogun omi ti fẹ́rẹ̀ parí. Nínú ìròyìn eré ìdárayá àmúwá fún yín pé ọ̀gá àgbà ẹgbẹ́ agbábọ́ọ̀lù Hoffenheim kéde pé ara Akpoguma ti dá ṣákàwò láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leipzig. Kí a tó máa lọ jẹ́ mọ̀ pé ahọ́n nìkan ṣoṣo ni iṣan nínú àgọ́ ara ènìyàn tó máa ń ṣiṣẹ́ láì nílò àtìlẹ́yìn egungun. Ọ̀rọ̀ iyebíye Diamond FM lónìí rèé, máa ṣe rere kódà nígbà tí àwọn ẹlòmíràn kò bá ṣe. Tẹ́ ẹ̀rí ọkàn rẹ lọ́rùn, jẹ́ ẹni ọ̀tọ̀ nínú ohun gbogbo tó bá ṣẹlẹ̀. Fún ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àyíká àti agbègbè yín tí ẹ fẹ́ fi tó iléeṣẹ́ wa Diamond FM létí, ẹ lè kàn sí yàrá ìròyìn iléeṣẹ́ wa lórí nọ́mbà ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526. Sani Aláùsáísá ni olóòtú ìròyìn náà. Tope Animasahun ló tú sí èdè abínibí wa tó sì kà sí etí ìgbọ́ yín. Ẹ ṣeun níbi ẹ ti ń tẹ́tí sí wa ní ìkànnì yín tó ta wọn yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ó di ìmọ̀lẹ̀ ó dóṣùn pa kárí ayé Diamond FM dání ìkáyé ẹ̀fẹ̀ polówó
polówó wá. Àní Diamond